le introduce him more si gbogbo awon eyan lati mo emi ni mo supreme evangelist oluremi ogunsoya lati kekere 1957 ni mo ti koko fori bale mi bi 34 abi aba tin lo se ajase fun seme ibe la ma koko de si lati makoko won wa ti pese owo ko fun wa ta ma fi soda si merijo mi awa koja so wa wa wo moto lo si ajase fun odun ta ba tun bo atun se be lati gba yen ni mo ti mo ibi bayi ito de wa fun pe baba pastor agosu pe awon lo bere bi so mi ni mo de do pe omo won the pastor bi haleluya na de jo kori bi si si be ibi kan na lo bi ti jo ti wa ni ajase na ibi bai lori isu jo Nigeria inu mi dun bi pe ijo na si wa bo je je bo je se je pe pupo nu ijo wa Nigeria ya boju eyin mo be dada ju be je nkologo e awon eyan o awa ta ti pe la mo ibi bai ọpọlọpọ ọjọ ẹmọ bi tọ n pe ni jupe awon mi o se ẹmọ bi tọ n pe ni kọtinovo nibi ti jọ ti bẹrẹ kan ka ma ṣe aṣọ bi ẹ polongo ẹ káwọn èèyàn lè wá nítorí ká máa celebrate ibi bai lọdọọdún èmi tún bọ ma ma polongo ẹ bẹẹ ni lọdọọdún so that káwọn èèyàn tún púpọ kọ lè máa wá kọ máa wá síbi kọ mọ bi ti jọ ti bẹrẹ ní nàìjíríà ó kéré jù báyìí lọ olórí ìjọ gbogbo ní nàìjíríà bẹẹni ọlọrun àti ẹsọ ti ńlá àmì jésù àmì jésù ẹ ṣọgbọn sáà dúpẹ o àtúmárí bá lórúkọ jésù aleluya sáà àmì jésù sáà èyí ni lẹ máa ní ìjọ mímọ́ ńgbà tá a bá ti lọ bẹẹni sáà òtítọ́ ìjọ mímọ́ yìí ẹ wà kẹ dìímú dáadáa ẹ òun ló máa mú kí ìjọ yìí kó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ wọ́n ní ìjọ ìlú máa wọ ayé mọ́ ẹ̀yìn yìí wà lára àwọn tó máa wọ ayé yẹn mọ́ èèyàn náà ló máa ṣe olùwàjà yẹn sí fún mi.